ààrẹ Rilwan Zaid Ọjọ́lá Akínlú, ààrẹ Landlord and Tenant Association of Nigeria. Agbègbè wo lára kí ló kọ àdúgbò táwa yìí? A wà ní Gaskiya Road ní Bádé Àjọra. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an? Aṣáájú pé èrò pọ̀ lógún wọn pọ̀ lọ́gbọ̀n. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ bí lónìí? Ní tó ń ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà yìí ló concern ní gbogbo à ń fẹ́ nínú àwọn pé kò tẹ́ wa lọ́rùn bó ṣe ń fowó kún owó epo, wọ́n ń fowó kówó ná. So a dẹ̀ ń gbá wa ní estimated billing, àwọn bíìlì tí ò yé wa bó ṣe ń rí díẹ̀ wọ́n ń gbé wá fún wa, àwọn crazy bill. Despite the fact pé wọ́n gbé mítà sí 36 mítà sí di transformer wọn, àwọn tá a lò ná, àwọn ti pocket to pocket náà àdì mọ́ wa, àwọn tó ń gbowó lẹ́yìn tó ń fi sanwó náà àdì mọ́ wa, wọ́n fi ń sọ pé àwọ̀ wa gà pé àwa là lò ná. Bẹ́ẹ̀ rẹ̀ kẹ́ nínú àwọn staff wọn lọ sẹ́yìn wọn lọ ń gbowó yẹn ni. So at the end of the day, orí àwa tá à ń sanwó ta ní bíi orí wa ló ń gbélé. Ẹ ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí ó tó bí gbà ó sígbà o. Ọdún kẹta rèé. Ìyá tiẹ̀ rí pé bí ẹnìkan tiẹ̀ farapa àbí wàhálà kan tiẹ̀ ṣẹlẹ̀ nínú pé ibi tẹ́ ti ń bèrè fún ẹ̀tọ́ àwọn yìí. èèyàn wa tí àwọn ọlọ́pàá tí wọ́n lù tán ṣe léṣe ó wà ń bẹ̀, àwọn táwọn àmì ìlú tán ṣe léṣe ó wà ń bẹ̀, àwọn tó kú lókè ọjà tó kú níbòmíì ní àwọn community míì káàkiri tán gbé lọ kirikiri ó wà ń bẹ̀, àwọn tí a ṣiṣẹ́ ló ń gba béèlì wọn ni. So ọ̀rọ̀ wa dẹ̀ wà ní kóòtù pẹ̀lú wọn ní Ìkẹjà high court. Wọn síbẹ̀ náà wọn respect court order, wọn respect pé ọ̀rọ̀ tá gbé wá sílé ẹjọ́ ẹ̀ tún gbọ́dọ̀ máa bá wa jà sí mọ́, ó dìgbà tílé ẹjọ́ bá sọ̀rọ̀ lórí ẹ̀kẹ́ tó lè bá wa jà. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú gbogbo ẹjọ́ tó wà ní kóòtù yẹn wọ́n sì ń bá wa kó, wọ́n ń bá wa jà, wọ́n ń fẹ́ ọlọ́pàá tẹ́tì wa, wọ́n ń náwó lé wa lórí. Àdínkù lórí owó lẹ fẹ́ ni àbí mítà lẹ fẹ́? Kí ni nǹkan tẹ́ fẹ́ kí ìjọba ṣe gan? Mítà la fẹ́, mítà tó máa fún wa ní prepaid mítà, tó fún wa ní all the communities throughout Nigeria, tó máa fún wa ní mítà, ìyẹn ló lè sọ nǹkan tá à ń lò, kò ní sí wàhálà mọ́. Àwọn náà lọ́jọ́ kò jẹ́ àtúnlọ sórí nǹkan míì, ọ̀rọ̀ omi wà ń bẹ̀, ọ̀rọ̀ títì wà ń bẹ̀, ọ̀rọ̀ gọ́tà wà ń bẹ̀, ọ̀rọ̀ kọ̀nà wà ń bẹ̀, ọ̀rọ̀ ọmọléèwé wà ń bẹ̀ tá à ń mójútó. Bọ́tí gbàtà bá yẹ pé ọ̀rọ̀ gbogbo ń ta fẹ́ jẹ, owó ta fẹ́ fi jẹun a ti fi sanwó NEPA tán, owó ta fẹ́ fi jẹun a ti sanwó owó epo, owó omi, afẹ́rẹ́ omi. Wàhálà yẹn ti pọ̀jù fún wa, èlò lẹ̀ fún wa, ẹ̀ fún wa lówó oṣù tó dáa. Àwọn Nigerians owó tiwa generally throughout the world àwa ló pọ̀ jù, owó wa ló pọ̀ jù. We are living below $1,100 a day. I mean $1 a day. We are living below $1. Ṣùgbọ́n máa rí bá. Ẹ ṣeun. Olúwakẹ́mi Akeem Sherifat lórí ọ̀rọ̀ prepaid meter ilé àǹfà o, lórí ọ̀rọ̀ lóyún a lè ti bẹ̀rẹ̀ struggle láti bí 3 years ago. Wọ́n fún wa ní pdp ẹ̀kọ́ fún wa fún ọ̀ka mítà, wọ́n ṣe anything, wọ́n fún wa ní estimated bill. Ìkan tá a lò ló ń gbé ẹ̀wà fún wa. Nàìjíríà lára ta 300 200, wọ́n máa fún wa ní 5,000 a room, 3,000 a room. Èló là ń gbà ní salary, èló làwọn kan wá ń gbà. Many people akọ àti àwọn ti jà torí ọ̀rọ̀ owó náà. Lórí ọ̀rọ̀ owó náà wọ́n gbé wa lọ kirikiri. I personally wọ́n gbé mi lọ sí kirikiri. Lórí pé mo jà fún right mi, wọ́n lọ lock mi, case mi ṣì wà ní court. Wọ́n fún wa bí prepaid meter lọ́fẹ̀ẹ́. Àwọn tó fún lọ́fẹ̀ẹ́ èèyàn ni wọ́n. Ọmọ Nàìjíríà ni wa, a kì í ṣẹrú. Wọ́n treat wa bí ẹrú. Wọ́n máa káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní harass wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot. Wọ́n máa gbé wọn máa lọ́ọ̀kì wa lórí pé à ń jà fún right wa. Ṣé kò sí ẹ̀tọ́ láti jà fún right wa ni? Ìṣáná 5 naira ó ti di 20 naira. This country rice ìdíríkà kan ara ní 600 naira. Díkì ọ̀dà gàrí 250 naira lára tẹ́lẹ̀ náà ó ti dé 800 naira. Ní Nàìjíríà gbogbo aládẹ dìbò fún wọn, bó ẹ̀ta dìbò fún wọn tó yẹ kó àná tún ní lára nínú òrùn nínú òjò. Wọ́n fi àjẹwà prepaid meter la fẹ́, àdẹ̀lí fowó ra ọ̀fẹ́ la fẹ́ prepaid meter. Wọ́n dẹ̀ fi àjẹwà lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. So kíjọba máa dá sí ìyà yìí ti pọ̀ jù. Kọ́ máa dá sí ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó gànà kò bá wà lára. Gbèsè yìí tó, gbèsè yìí tó, gbèsè yìí tó mẹ́pà kò bá